Orí bá bóyá bóyá owó sọ̀rí gbogbo ẹnu jíjẹ lásọ̀kọ̀ lè ṣe. Àti mọ́mọ́ ló gbà mí, ọmọ ìlú kú mẹ́dáradẹ́, ọmọ wọlé abẹ́lẹ̀jà, lọ́sọ̀ ìjọ́bíọ̀ á sì mú wa wá. Ẹ̀yin lọ́mọ kòdù tó lẹ́nu kú, kòdù tó lágẹ̀mọ́, kòdù tó lóró, kòdù tó lórí ìta ẹ̀jìnà. Ọba alẹ́bí tí wọ́n ìṣòwò, wọ́n ìtumọ̀ dá àwọn àwòrán, àwọn lọ́mọ mẹ́ta máa ọmọ akẹ́lúgbó kẹrù ọ̀bára ọ̀nà èyí ló máa ṣàlẹ̀ jẹjẹ bí ẹni olóbìnrin ọmọ ọmọlẹ̀ ọmọ àbẹ̀. Ó ti bẹ̀ bẹ́ẹ̀. Ọmọ ní àbíbẹ̀rẹ̀ many happy returns. Ọlọ́jọ́ bí ẹni wá tó ṣọjọ́ bí. Ọlọ́jọ́ bí ẹni wá tó àti màmá ọlọ́mọ Ádámọ̀ mi ò sí rọra, màá lọ́mọ Ádámọ̀ mi ò sí fúra. Pásọ ayé tó wọ̀nyá adìyẹ kìí ipò ayé tó dì mú wà padà sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n lóde ìjọ tí wọ́n fi kú sílẹ̀. Ó lè pẹ́ ó lè yà wá padà sílẹ̀. Ọmọ Ádámọ̀ mi. Bàbá mi ọjọ́ ayé ìgan ìnira ni. Ọjọ́ ayé ìgan ìnira ni. Ó lè pẹ́ ó lè yà wá padà sílẹ̀.